ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí ọba tó fò sókè jáwé. Ilẹ̀ ló ń bọ̀. ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí ọba tó fò sókè jáwé. ọba tó fò sókè jáwé. Ó fẹ́ wúre nìyẹn. ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí ọba tó fò sókè jáwé. Ó fẹ́ múnú aráàlú dùn ni. Stop it. ọba tó fò sókè jáwé. Aláyé máa rí ẹ̀sìn ẹ̀ ní ọmọ ìlú máa rí ẹgbẹ́ káláyé rẹ̀sìn òun ni. ọba tó fò sókè jáwé. Àforíkọ́gi. ọba tó fò sókè jáwé. Ó máa forí kọ́gi. ó máa forí Kọ́gi. ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí ọba tó fò sókè jáwé. Ìyẹn náà lọ jẹ́ náà but orí igi làwọn ìjòyè máa sùn. so ẹ máa kí ẹ dúpẹ́ lọ́wọ́ Àlàní Nightingale tó ń kọrin òun ló ní ká fún àwọn tó bá gba ẹ̀bùn wa ní 5,000 naira. Ọpẹ́ lọ́wọ́ Nightingale. Àlàní Nightingale. Àlàní Nightingale ẹ ṣé púpọ̀ ọwọ́ yín á máa ròkè lágbára Ọlọ́run àbùdó ní tolókun àbùdó ní tọlọ́sà ọwọ́ òkè òkè lọ́wọ́ yín máa lọ. àmín. so kẹ́ ẹ lọ sí YouTube kẹ́ ẹ lọ sí Instagram kẹ́ ẹ lọ follow wọn bẹ̀ kẹ́ comment síbẹ̀ pé ẹ jẹ̀bú ẹ̀bùn Àlàní Nightingale 5,000 naira. so Àlàní Nightingale ní YouTube ní Instagram ẹ lọ síbẹ̀ lórí social media handle ẹ follow ẹ bẹ̀ Àlàní Nightingale. ó panilẹ́rìn ẹ̀yin náà ti rẹ́rìn àríntàkìtì àwọn òwe wa ṣe rí pé ó ti ń tán lọ ṣùgbọ́n ẹ rí i pé àwọn èèyàn sọ bí wọ́n ṣe mọ̀ ọ́n sí. tèmi tí ń tòótọ́ lórí ẹ bá wa parí òwe ọba tó fò sókè jáwé kí ni ìparí ẹ̀ ọba tó fò sókè jáwé ìparí rẹ̀ ní orí igi nìjòyè máa sùn ọba tó fò sókè jáwé orí igi nìjòyè máa sùn òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà. bákan náà a sì rẹni tó gbà á ṣùgbọ́n tèmi tí ń tòótọ́ kí ni ìtumọ̀ àti ìparí òwe náà ọba tó fò sókè jáwé orí igi nìjòyè máa sùn ohun tó ń túmọ̀ sí ni wípé níbi tá a bá ti rí ẹni tó jẹ́ adarí tó ń sáré sókè sódò àwọn tó wà ní tó jẹ́ ọbẹ̀ ọmọọṣẹ́ àwọn gan wọn ó ṣe gúrúgúrú méje yàrá mẹ́fà wọ́n gbọ́dọ̀ ṣe é ni ibi tí ọba láyé odidi ọba ìlú tó bá ti ń káyà òkè tó ń sáré kó lè da àwọn aráàlú gan wọn ní àwọn òjòyè wọ́n gbọ́dọ̀ múra dáadáa òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà. ẹ lọ sí YouTube àti Instagram Àlàní Nightingale ẹ follow ẹ mbẹ ẹ comment ẹ share ẹ fáwọn ẹlòmíì lórí Bembeyeke comedy ẹ máa share ẹ fáwọn ẹlòmíì ẹ máa wò ó kẹ́ ẹ sì máa share ẹ lóní Bembeyeke.